Hi everyone. Hello Nigerians. My name is Yeye Mojisola Oshewa. I live in Paris. Please share this video as much as you can. Information has reached me, Tinubu, that you are in France. I beg everyone, please share this video as much as you can and start tagging UN. Start writing UN. We need you. UN, we need your help. Tinubu, listen and listen good. If there's anyone that welcome you in Paris, they just want to waste you. Paris will never accept you. They don't support evil men like you. You can't demand asylum here. I wanted to go live on Facebook, but I don't know what happened to my Facebook page. So I'm obliged. I have to compulsorily come to WhatsApp. Please help me to distribute this out. Throw it on Facebook. Throw it anywhere. Twitter, anywhere. I was woken up by Ramon, a guy here in France. Over 5 people has already called me this morning. There's one Auntie Atila, she lives in Rouen too. She was crying while calling me. There are people from London, Sheikh Makinde, he called me again. From London, many people, they have thrown many videos. People need my voice, and I'm going to leave it. Baba Tinubu, you are gone. Oh, Leniya Gbaya. Nítorí pé Tinubu have been showing to our stake. Any call of my Nigerian youth, I was crying yesterday. Mo lọ ṣe shower ni mo di ọkọ mi sọ pé wọ́n pa Eniola Badmus aso mo lobo oku. I was just crying. Ọmọ Igbo gun lọ. Ni jere tọmọtọmọ Tinubu. Ọlọ́run gbọ́. Àtàlálẹ́ àtàláàárọ̀ àtọlọ́sàn àtọnírọ̀lẹ́ àtọlóru. Wọn ò ní jẹ́ kẹ́ ṣoríire láyé tọmọtọmọ. Àfọmọ yìí tó sọ pé ó ń mú nọ́mbà yìí sílẹ̀ yẹn. Ọlọ́run ló mọ̀ kó tẹ́ fojú ọmọ yẹn náà rí nínú ilé tọmọ yẹn fi kó bá yín. Ọlọ́run mọ̀ ojú ń tẹ́ fojú ọmọ yẹn rí tó fi kó bá yín kí ló dé ṣe fẹ́ dọlọ́wọ̀n ọba ní ẹgbẹ́ Ṣadé mélòó lọ́jọ́ orí Ṣadé ẹni kó máa jẹ̀yà lọ́jà. Ṣóhun nìkan ní àwọn ẹgbẹ́ Màmí Àbíbátù wà ńbẹ̀ fi wọ́n jẹ̀yà lọ́jà ẹni kó mọ̀ yẹn lọ máa jẹ̀yà lọ́jà. Ẹ̀yin tàtàtàtà tó gèètì ṣé Lagos State níbi tó gèètì ni. Nítorí pé ilẹ̀ fi Saheed sórí oyè ọba Saheed Elégùṣì ẹbẹ̀ sí pẹ̀ lórúkọ ẹ ti gùn agáragàrà jù ẹ tójú ilẹ̀ mọ́lẹ̀ ẹ dóde èlé kí ọ̀ni kí ló dé kí ló ṣe yìí kí ni pọ́blẹ́mù yín gbogbo wèrè tó wà lórí brain yìí egbò òṣì tẹmu tó da brain yìí rú yẹn ìsì ilẹ̀ máa get well France tẹ́wọ́ yóò lè gba èmi àti yín kẹ́ lọ́kọ́lẹ̀ gàrá ni èmi báyìí ni màá kó bá yín France government don't accept Brazil. Bola Tinubu, if you buy acceptance on Azil, il est mauvais, il est tuya. Apààyàn ni yín wọ́n ní accept Azil yìí bí tẹ́wá go ó máa látọ̀ ó máa níyọ̀. Ó máa lọ́rọ̀ ló máa bá yín fi máa gé sí. Ibi tẹ́wá yìí kò ní rọgbọ fẹ́mi àti yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ilé ọ̀gbà báyìí ọ̀nà ọ̀gbà ló ń ṣa ewé ara àgbà àṣìlọ àṣìbọ̀ báyìí òun ní ilẹ̀kùn àmọ́rọ́dì. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí n lójú oorun látàná yẹn tí mo sunkún títí àwọn ọmọ mi wà traumatized báwọn ọmọ yóò ṣe ní ìfọ̀kànbalẹ̀ tó ní lójú oorun nìyẹn ẹkún náà máa sun àtàárọ̀ yín àtọ̀sán yín àti ìrọ̀lẹ́ yín àtàlẹ́ yín ní ìfọ̀kànbalẹ̀ lórúkọ Jésù gbogbo ń tẹ́wá sí àárọ̀ ọjọ́ àti ọ̀sán àti ìrọ̀lẹ́ àtàlẹ́ yín kójọ lójú yín báyìí náà ló máa run o Sanwó-Olú ìwọ káre ń tiẹ̀ torí pé o ti kó bá ìyá ẹ̀ wọ́n náà ti lọ sunlé ìyá ẹ̀ ẹ̀yin yóò tẹ́ gbọ́dọ̀ stop ẹ ò gbọ́dọ̀ stop. It's a pity that I'm not in Nigeria. Ìjà yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Please tag everybody. Ṣé rí pé mo sì sọ few weeks ago nígbà 1st October wípé need ìbọ̀dá Sunday Igboho sẹ́ need Ààrẹ Ọ̀nà Kakanfò ẹ̀yẹ́ pè wọ́n ṣáláàfin ti jáde kàkà kí bá mi Aláàfin jáde ọ̀rọ̀ Bádírá náà sọ kiri láìpẹ́ yìí few months ago wọ́n lọ rú Bádírá sá lọ ìyàwó bíi méjì fẹ́rẹ́gẹ kí ló kọ́ wá pẹ̀lú gbogbo yẹn ṣọ́tọ́ọ̀sì ṣọ́ka lójú yín wọ́n ti lọ gbọ́ pa àṣẹ ọba of Lagos wọ́n bọ̀ wá kó ti yín náà bámi ọ̀ní ṣébi ò sọ fún yín kàkà kẹ́yìn náà dá sí kàkà kẹ́ fi voice yín kún kàkà kẹ́ ẹ̀bẹ̀ àwọn ọmọ yín bẹ́ẹ̀ ṣe ju Olúgbò lọ lẹ́ máa sọ káàkiri bámi Olúgbò kò yẹ yín náà lẹ nítorí ẹni lè ṣe gbágo yín ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o tí pààyàn tó ṣe rí pé ojú tì yín àbí kò tì ṣé ojú tì yín àbí kò tì bọ́n yín àwọn ọmọ tẹ́ ń pa wọn lọ àwọn ọmọ tẹ́ ń pa wọn kúrò wọ́n ṣe sit down we will not go ṣọ́tánìsì ṣé wọn tún ti jí wọn tún ti bẹ̀rẹ̀ president yìí tẹ̀ mọ̀ pé ó níṣòro etí èyí sí ilé tí ẹ ṣẹ̀ṣẹ̀ máa gbádùn èyí sí ní igi wèrè tó ti bẹ tí ẹ̀ láti ọ̀run wá ṣóbìlì fóun lágídí ni ṣọ́tán wọ́n ti dìde nìyẹn they have started the youth have started and they will never stop nǹkan tó ṣẹlẹ̀ gangan tó ń ṣe ní gbogbo àwọn Ivory Coast tó ń ṣe ní Iran tó ń ṣe ní every other country Nigeria is already fucked up ṣọ́tán nìsín àìmọye ibi tó ti sun lẹ́kọ̀ọ́
wọ́n ti sun banks wọ́n ti sun toll gate kí lè fi toll gate ṣe Tinubu Lagos to Lagos àbí kí ni àjà Lagos to Lagos. I grew up in Lagos, so like I used to say, kí lè ṣe tó gate fún. Pẹ̀lú ẹ̀ ló yá wọn yọ wa bọ̀, wọ́n fi ilẹ̀ sí tara yìí ni. Wọ́n fi ilẹ̀ sí tara yìí ni. Ipò kẹ́ mọ̀ wọ́rì. Gbogbo ẹ̀ náà ló tẹ́ wọn lọ́rùn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ kò tẹ́ yín lọ́rùn. Ojú kòkòrò ọ̀fọ̀ olè tẹ́jà. Gbogbo wàhálà tẹ́ ṣe títí. Tẹ́ sá lọ Canada ẹ̀ tún ti ń sá kiri nísìn. Ẹ̀ tí sàtó. Ṣé fẹ́ gbọ́? Ewé orí omi ò kì í nísinmi Tinubu Jagaba ò ní nísinmi láàárọ̀ ò ní nísinmi ọ̀sán ò ní nísinmi ìrọ̀lẹ́ ò ní nísinmi alẹ́ ò ní nísinmi tálálẹ́ bá ní kó dá fún Tinubu aláàárọ̀ ò ní gbà fún ìwọ náà rí ọ̀ọ́bí 2023 ń tó ṣe fún bàbá Ọbásanjọ́ ṣó o padà gbẹ̀san ẹ̀ báyìí lórí ara ẹ̀ tóró ọ̀rá gbàfin ṣó ti ríbi tó padà yọrí sí fún ẹ̀ o ò lè débẹ̀ kó o kú o ò lè débẹ̀ ò lè jà sí lìmbí ibi tó tẹ̀ wọ́ọ̀sì ló ti wá torí France ò tẹ̀ fẹ́ wàhálà French don't want problem so French tó tẹ̀ wá yìí kò lè bí ẹ kò lè fẹ́ fún ẹ rárá àfi kó yá sápamọ́ o nítorí èmi kí n sọ fún ẹ gàrà mo ti rí kí àwọn tó máa wá jojú ẹ tó bá bí ẹ kú kó dárúkọ bí tó wà fún wa tábà ní wá di ẹ lálejò ìwọ sá kúrò lé ìwọ bá sọ̀rọ̀ lórí phone ṣé mo lè play voice mail yẹ mo lè play voice mail yẹ. It's almost true. Can you imagine? Nílùú tó ti fẹ́ di president. You are saying you are not the one that ordered Lekki, but you saw what happened in Lekki. Why don't you come live? Why don't you go out and say one or two things? Tó bá ìlọ Lekki yẹn, tó bá jẹ́ wọ́n dàgbà gidi. Tinubu tó bá jẹ́ wọ́n dàgbà dáadáa. Tó bá ìlọ Lekki yẹn, gbẹ̀yìn ọmọ mi mo ti dé. Ó dá yẹ ẹ̀ṣẹ̀ bí bó bá ṣe wò yín àníkẹ́yẹ jáwọn mo ti gbọ́ máa bá yín dá sí a máa tún ṣe gbogbo ohun tẹ́ ń sọ náà láti gbọ́ a máa tún tò ṣótọ́ ẹ̀yìn ìbọn pa ọmọ ọlọ́mọ ẹ̀ ṣe fáyà bó ṣe fáyà ọmọ ọlọ́mọ ẹ̀ máa fáyà yìí ẹ̀ wọ́n fáyà ẹ̀rùn ìdírun ẹ̀ ṣé bó láwọn ọmọ tiẹ̀ ṣebí tó bá ti lọ wàá ṣàkó wọn lọ sọ́run ìdọ́kọ̀dọ́kọ̀ ṣebí o máa díjú ìtò òní làmọ́ ṣebí dọ́kọ̀dọ́kọ̀ o máa paná jẹnẹrétọ̀ yìí tó ń mí lára ẹ̀ yìí tí ò ní mímọ́ tó bá ti ń lọ báyìí kó yá káwọn ọmọ ẹ̀dá ní lọ ni o kó o káwọn ọmọ ẹ̀dá ní lọ ọ̀run ni nǹkan tó lè favour ẹnìyẹn France tó wáyìí èèwọ̀ ni ṣé wọ́n lọ ní kó lọ gbẹ́bọ sí French embassy ṣé wọ́n lọ ní kó gbẹ́bọ lọ sí French embassy ìwọ ló gbẹ́bọ lọ French embassy ẹbọ ẹ ò lè fi kó lè gbà kò ní yẹ̀wò àtàwọn tó gbẹ́bọ lọ sí French embassy Ọlọ́run gba ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹja ní o wí tẹ̀ṣẹ̀ lánàá yẹn ní ṣe bẹ́ẹ̀ mọ̀ UN come and help us French come and help us we need help Nigeria need help mo ti sunkúnsúnkú ti sún mi ò ní sunkún mọ́ ní ìsìn àná for àná ìdí ẹjẹ́ àjọ fèsì ara wa ẹjẹ́ kájọ fèsì ara wa ìkànnì yìí ẹ̀ka títí ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tababiṣì mo dé kò ní last year ẹ̀ tabiṣ ẹ̀ ń gbowó káwọn èèyàn tó lọ gbatẹ́gùn Ọlọ́run kó tó lọ sí etí odò etí omi tẹ́ ẹ̀ mọ́ bó ṣe débẹ̀ Ọlọ́run ló dókun ẹni kọ́ máa sanwó tíkẹ́ẹ̀tì torí Ọlọ́run bí Tinubu kí ló fẹ́ fowó ṣe kí ló fẹ́ jọ fowó ṣe o kò jọ yẹ irú mọ́ lè ṣù ó jọ yẹ ni tó gbé kéèyàn gbé ṣù mi kójú ngangan lè ṣù kò yẹ kó dájú bíi títọ dájú ọba abiyamọ ni ẹ and there will never be peace for you. Nigeria has opened your nyash and we will never close it until you stop breathing. Yìí ta bẹ̀rẹ̀ yìí àṣẹ̀ṣẹ̀ yìí ta kò sí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. No peace for the wicked. You can't stay here in France. Toll gate yẹn kó má wáyé mọ́ kó ọrùn pátápátá. Even the toll gates were the reason there used to be go slow along Ajah to Lagos. Àwọn èèyàn dẹ̀ lọ transact business. Àbí kó má lọ lé wọn mọ́ ni after the day's work òun go toll gate òun gbowó ọ̀nà lọ́wọ́ wọn. Ṣé ló toll gate jẹ́ interstate ni ó jẹ́ one country to another nítorí òun gbowó lọ́wọ́ wọn tí ó bá ń ṣe olè ọ̀kanjọ́ ọ̀fọ́n tó ti bá yí ẹ jẹ́. Ó máa ọmọ ọlọ́mọ kàkà kó lọ kàwé ó sọ wọ́n di hoodlums ṣótọ́ nìsín bá àbẹ̀jẹ̀ MC Olúọmọ ṣó ti fẹ́ torí ẹ kú ọmọ ọlọ́mọ ti sá lọ ó gbọ́jú ẹ lọ bó ṣe jẹ́ literate yẹn Tinubu ó gbọ́jú ẹ lọ àwọn ọmọ ta yẹn dà wọn ò ready láti fẹ̀mí wọn lélẹ̀ fún ẹ ó rò pé they are stupid you think they are idiot ó ní màmá lò fún ẹ nísìn you don't merit anybody's business ó ní ó lè tó bá mi ọ̀ṣẹ́ wà my father works at the Ministry of Works and Housing at the race course at Tinubu beside the tribunal the court the Supreme Court in Lagos Island títí tó fi wọlé Ọlọ́run sùn. My brother was a pensioner. He never received a dime as pension. My brother never collected money. Eti sunwa títí àwa tá wà ní diaspora. Eti sunwa kò gírí. Àwa la wá sọ̀rọ̀. Àwa la wá boost àwọn èèyàn wa. Because why? We're seeing everything.
we knew that you people knew what you're doing. Àmọ́ pé ìkàlẹ̀ ṣe fáwọn èèyàn wa. Àwa la wá boost àwọn èèyàn wa nísìn. Àwa náà wà ní dúró kódà ìjà yẹn jà. Èmi ń bọ̀ nílé láìpẹ́. Tí mo bá rọ́nà mo ń bọ̀ nílé. I will come and lay my voice. Because emoye tí Western Union gbà láti all over the world in abroad. Owó ò lè jáde láti Nigeria lọ anywhere but láti outside ó ń wọ Nigeria. Emoye other people tó ti ṣí ni lẹ́yìn apart from Western Union. AC wà ńbẹ̀, World Remit wà ńbẹ̀ and so on and so forth. Tó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn tó wà everywhere in abroad. Ara ni wá, we can't stand it anymore. We can't take it anymore. Ẹ̀yin youth, ẹ má wọlé o. Ẹ má wọlé. No retreat, no surrender. Ṣẹ́rí ìta bẹ̀rẹ̀ yìí lórúkọ Jésù a máa rí òpin ẹ̀. Ẹni máa kú lóòótọ́ á kú, ṣùgbọ́n ẹni tó máa kú á kú. Wọ́n wá gbádùn, wọ́n wá jẹ ọbẹ̀ ẹ̀gúsí tí wọ́n fi oró tó fi ìpọ́njú, omi ẹ̀jẹ̀, omi ojú tó fi ṣẹ́, wọ́n á farabalẹ̀ jẹ̀gúsí ẹ̀. Ẹ̀ta títí ẹ̀ ń ta orí ọ̀fẹ́ Ọlọ́run. Babish sórí ọ̀fẹ́ Ọlọ́run. Kí lẹ ń kó àwọn irin? Ẹ kó irin jọ sí Babish, ẹ fi barricade Babish. Ó wá di pé àti wọ inú ibi tí àwọn èèyàn kò tiẹ̀ lè jókòó sí. Àwọn èèyàn lè ta drinks náà, wọ́n lè ta gala, wọ́n lè ta meat, wọ́n lè ta rice, wọ́n lè ta anything. Wọ́n lè ta anything beverages àbóúnjẹ. They can sell that and take money, but not the access. Tinubu, you are a wicked man. You are a wicked man. And no peace for the wicked. Ẹ jọ̀ọ́ bá mi share video mi. Ẹni tó bá mọ̀ ẹ bá mi jù sí. That he has many hatred in France. Àwọn èèyàn ti pè mí and they mean you. Àjọ máa lu àwọn wèrè tó gbà ẹ́ lálejò ni. Mi ò tí mọ̀ wọn, I'm finding them. Àjọ máa lu yín ni. Your asile will never be granted in France. If you are married to any French citizen or you have them as friends, please inform them they should not accept Tinubu. He was an asylum seeker in Canada. Let him go elsewhere. Àwọn Nigerians know them dúró díẹ̀. An error is what he did by coming to France. Oh, ní ṣe oríire kò ní yẹ. Kò ní yẹ. No wonder your parents abandoned you. Ọmọ àlè játijàti. God.